TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹrú tọmọ tèwe tàgbà ẹ má fi para. HITV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹrú tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àjànàkú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setters. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀ má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV. Èdùà Ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o, bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀ ẹwà rẹ̀ àkàlẹ̀ àkà oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 6160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà 070 38 22 6160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Ojúmọ́ aláyọ̀, ojúmọ́ ire, ojúmọ́ ire ni o, ojúmọ́ ire ni, ojúmọ́ ire ni o, ojúmọ́ ire ni, ilẹ̀ tó mọ́ mi lónìí o, ojúmọ́ ire ni, ọ̀nà ṣí ọ̀nà là, ojúmọ́ ire ni, ojúmọ́ ire ni o, ojúmọ́ ire ni, ilẹ̀ tó mọ́ mi lónìí o, ojúmọ́ ire ni. Tó ọ̀nà wá sí ọ̀nà wá là ní agbára Ọlọ́run Olódùmarè. Ojúmọ́ ire, ojúmọ́ aláyọ̀, òun náà ló mọ́ gbogbo wa lónìí. Mo kí yín káàbọ̀ sórí ètò ojúmọ́ ire, ojúmọ́ aláyọ̀. Ní agbára Olódùmarè, ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ aláyọ̀ náà ni ó jẹ́ o. Ẹ káàbọ̀ sórí ètò ojúmọ́ aláyọ̀ ní orí ìkànnì BGI TV, bàbá gbàgede ìmọ̀. Ọmọ apẹ̀rọ ńlá bàjẹ́, ọmọ àtàgbà káìsà, ẹ wò máa mẹ́mu ògìrì yóò máa dògògò ọ̀pẹ. Èmi náà lọmọ ẹwú kélé mọjá mọ̀rọ̀ jẹ̀gbẹ̀sì, èmi Aláwìyé Adébáyọ̀ Sàmúrì ọmọ bàbá tíṣà lábẹ́kúta. Ojúmọ́ ayọ̀ ti mọ́ mi o, ó sì dá mi lójú pé ojúmọ́ ire náà ló mọ́ ẹ̀yin náà. Ẹ káàbọ̀ sórí ètò yìí, ojúmọ́ aláyọ̀. Ẹ rí i pé ẹ ti rí ojú tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ti pẹ́ lórí ètò yìí. Ràbílà làwà, òun náà ni èjìkémi lónìí tájọ máa tukọ̀ ètò yìí. Ó yá ẹ̀kẹ́ sí alára, ẹ̀kẹ́ sàjẹrò, ẹ̀kẹ́ sẹ́wọ̀rọ̀ mú àti tàga pé ètò ojúmọ́ aláyọ̀ tààrọ̀ yìí tó ti dóde. Níbi tí a ti ń sọ ìròyìn ọ̀kan òjọ̀kan, ibi tí a tún máa ń dẹ̀rín pòṣónú, àti ibi tí a ti máa ń tú àwọn nǹkan kan tí ó ta kókó nínú ilé tó jẹ́ pé ilé aláyọ̀ ni. Ní agbára Ọlọ́run ọba Elédùmarè, ètò tòní mo ṣe ní àdéhùn fún yín pé ètò tẹ́jẹ̀ gbádùn rẹ̀ gidi ni. Ó yá ẹ jẹ́ kí n gbé máìkì fún èjìké mi. Ràbílà làwà. Absolutely. In the Gregorian calendar, it's less than 62 days to wrap up the year 2021. And I'm telling you, today is the 30th day in the month of October, a beautiful Saturday morning in the city of Abeokuta, Ogun State capital, Nigeria as a whole. And yours faithfully, anchoring with Baba himself. My name is Rabila Lawal. Good morning once again. Let's make it a smooth ride because we already have what to spice in your day up from the information from the dailies. Baba, how you doing? So, I am fine. Ṣé mo gbà? I can see you. Èmi náà tún sọ òyìnbó. I am fine. Mo gbọ́ how you doing? How you doing, àbí? How are you doing? How are you doing? How are you doing? Yeah. I am fine. Tó ojúmọ́ aláyọ̀ náà ló mọ́ wa ní ọjọ́ ẹtì, ọjọ́ àbámẹ́ta jàre, ọjọ́ sátidé tó jẹ́ pé sátidé olóyin náà ni ó jẹ́ lágbára Olódùmarè ọba òkè. Èní náà ni ọjọ́ ọgbọ̀n oṣù kẹsàn-án
àbí oṣù kẹwàá ọdún 2021, ìyẹn ni pé 30th of October 2021. ní agbára Ọlọ́run Olódùmarè oṣù yóò parí bá wa láyé, yóò parí bá wa láyè, yóò parí bá wa láyè rere. Ó wá dín díẹ̀ ní ó lé bí ọjọ́ méjì ní 100 ọjọ́ tó kù kí ọdún 2021 ó kó gbá sílé o. 2022 ti wọ bàtà, ó ti bẹ̀rẹ̀ sí ní jọ́ọ̀gì báyìí, ó fẹ́ wọlé wá. ọdún náà ó wọlé bèmi àti ẹ̀ láyé, tọmọtọmọ tọkọtọkọ tayátayá. Ó yá àmì ẹ̀dá, èmi ṣàmì ẹ̀ ó yá fọwọ́ bọ́jú, èmi náà ṣàmì ẹ̀ mo fọwọ́ bọ́jú. ọdún olóyin, ọdún aláyọ̀ náà ni ó jẹ́ lágbára Ọlọ́run. ẹ jẹ́ ká ṣíde tòní láti inú àwọn ìwé ìròyìn wa. ìwé ìròyìn tòní bí a ti ṣe máa ń kà á, ó wá láti inú ìwé Guardian newspaper. ìwé ìròyìn Guardian ló ti wá. àkọ́kọ́ ń tàkọ́kà fún wa níbẹ̀ ní ojú ewé ẹ̀, òun náà níbi tí àwọn Miyetti Allah, àwọn ẹgbẹ́ Fúlàní darandaran tí wọ́n jẹ́ Miyetti Allah Kantor, ẹgbẹ́ wọn pàápàá jùlọ ẹni tó jẹ́ olórí wọn tí orúkọ rẹ̀ jẹ́ Abdullahi Bello Bódèjọ, ó mà ti ń fi àwọn gómìnà ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá àti àwọn gómìnà gúúsù tí a mọ̀ sí South àti Southern governors lápapọ̀, ó ti ń fi wọ́n ṣe ẹlẹ́yà o. ó lóun mọ̀ pé irọ́ ni wọ́n ń pa lórí òfin kí wọ́n má fi màálù jẹko tí wọ́n ṣe, tí a mọ̀ pé banning of open grazing. ó ní pé irọ́ gidi òun mọ̀ pé kò lè ṣẹlẹ̀. ó lóun mọ̀ pé èṣù, ó lóun dídí sọ fún àwọn ọmọ lẹ́yìn òun wípé ẹ má gbọ́ ohun tí wọ́n sọ yẹn o. ìyẹn ni pé òfin èṣù tí àwọn gómìnà ilẹ̀ gúúsù tí wọ́n ṣe. ó lóun ti sọ fáwọn ọmọ lẹ́yìn òun yẹn ni kò sọ fáwọn Fúlàní darandaran pé òfin èṣù tí àwọn ìjọba gúúsù tí wọ́n gbé jáde lórí ọ̀rọ̀ pé àwọn fi òkèlè ìmákó màálù jẹ káàkiri ní ilẹ̀ Yorùbá, ó lóun ti sọ fún wọn pé kí wọ́n má gbọ́ràn sí àwọn gómìnà ìlẹ́nu, torí òun mọ̀ pé ẹ̀mí wọn ò lè papọ̀, wọn ò lè ṣe nǹkan náà. ta ló sọ bẹ́ẹ̀? Abdullahi Bello Bódèjọ, ẹni tó jẹ́ olórí pátá fún àwọn ẹgbẹ́ Miyetti Allah lápapọ̀ nílùú Nàìjíríà ló sọ bẹ́ẹ̀. Rabila. National president of Miyetti Allah has said that his people, that his community who is serving as a national president, should not believe all the southwestern governors upon the anti-open grazing law, which was signed into law, that it does at the seats that they should go law-abiding and do not trespass against any state government's anti-open grazing law. Their law they signed, per se, from the statement national president to the Miyetti Allah, means that yes, he does not believe in the southwestern governor's decision concerning the anti-open grazing law signed in their respective states. But the elders should go morally and legitimately to graze with their cows and other animals which they rear, but do not trespass. Satanic law. Okay, and he's also saying that it is a satanic law because the national president of Miyetti Allah has tagged the anti-open grazing law signed from this southwestern governor states that yes, it is a satanic law. Definitely, he has his opinion on this, but rather, is it legitimately to speak that way to southwestern governors when he's not one? Oh. eléyìí tí mo fẹ́ kà fún wa yìí ló wá láti ojú ewé Punch newspaper. ìyẹn ni pé ojú ewé ìwé ìròyìn Punch nílé tí wá. ó ní a máa tẹ̀lé ìlànà o kó tó di pé a lè pe àwọn Fúlàní agbébọn ní onísùnmọ̀mí. a gbọ́dọ̀ tẹ̀lé ìlànà ká tó di pé a gbọ́dọ̀ pe àwọn Fúlàní agbébọn, ìyẹn ni pé Fúlàní ajínigbé, ká tó pè wọ́n ní onísùnmọ̀mí. ta ló sọ bẹ́ẹ̀? aláàbò fún ètò ìdáàbòbò nílùú Nàìjíríà yẹn ni pé alákòóso fún ètò ìdáàbòbò, Minister for Defence, òun náà ni Major General Bashiru Magashi, ẹni tí ó ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ológun. òun ló sọ bẹ́ẹ̀ pé àwọn gbọ́dọ̀ tẹ̀lé ìlànà tí òfin sọ síwájú kí àwọn tó pe àwọn Fúlàní agbénipa, káwọn tó pè wọ́n ní onísùnmọ̀mí tá a mọ̀ sí terrorist. It is a laughing headline, absolutely. And it's also here too, we will follow procedure before declaring bandit terrorists, Defense Minister. The story has it that the Defense Minister, whose name is Major General Bashir Magashi, retired,
has defended federal government refusal to declare bandits as terrorists. I wonder, Baba, topic is still coming on that for discussion. Sure. So, lórí olójú ìwé Punch náà ni mo ṣì wá o. Eléyìí sọ pé Buhari ti gbé lulẹ̀ o. Ẹnìkan tó ń pè fún wípé kí Buhari kó tún lọ fún sáà kẹta. Buhari ti gbé ìpè burúkú bẹ́ẹ̀, ó ti gbé ṣubú, ó ní kò sí tó jọ o pé kó jẹ́ 2023 kó tún lọ fúngbà sáà kẹta. Buhari ló sọ bẹ́ẹ̀. The president, Major General Muhammadu Buhari, retired, warns his supporters campaigning that he remains in office beyond the constitutional 8 years that desist from such act. The headline is Buhari knocks tenure extension. Promoters rules out stay in office beyond 2023. Tó Ọlọ́run ayọ́nú sí wa. Tó eléyìí wá láti ojú ìwé Punch náà ni mo ṣe wà. Eléyìí náà ni ó fi pa kásẹ̀tì Punch lẹ̀ lónìí. Ó ní Dangote Cement wọ́n ní wọ́n mà ti kéde èrè tabua tí wọ́n jẹ. Òun náà ni 405.5 billion naira. Ìyẹn ni pé ọgọ́rùn-ún márùn-ún ó lé ní irinwó ó tún lé ní ọgọ́rùn-ún márùn-ún bílíọ̀nù náírà tí ló jẹ́ èrè tí Dangote jẹ wọlé nínú Dangote Cement ní ọdún yìí. Dangote Cement records 405.5 billion naira profits before tax. That is the gain so far from the marketing and index which they have run since January this year till this moment that the news is coming out. It's a rider on the Punch newspaper. Dangote Cement records 405.5 billion naira profits before tax. Tó ẹ̀yin tí ẹ ní mọ́tò, tí ẹ ní ọkọ̀ ìrìnnà tàbí tí ẹ ní ọ̀kadà, ó yá o, ẹ wá fi etí gbéyàwó ọ̀rọ̀ nítorí pé àjọ eléèbù ààbò ojú pópó tí a mọ̀ sí FRSC, Federal Road Safety Commission, wọ́n ní tó ní láìpẹ́ yìí o, wọ́n bẹ̀rẹ̀ ètò kan tí à ń pè ní Operation Show Your Driver's License. Ìyẹn ni pé gbogbo awakọ̀ tí ò bá ti ní ìwé àṣẹ fún láti wa ọkọ̀ ní ojú pópó tí à ń pè ní driver's license, wọ́n ní wọ́n máa bẹ̀rẹ̀ sí ní gbé wọn báyìí o. Eléyìí ni wọ́n ń pè ní Operation Show Your Driver's License. So eléyìí kí ó jẹ́ ìkìlọ̀ fún gbogbo ẹni tí ń wa ọkọ̀ ní ojú pópó wípé tí ẹ bá ti jáde o, ẹ máa mú ìwé àṣẹ yín dání pé tán fi fún yín ní àṣẹ láti wa ọkọ̀ ní ojú pópó tí à ń pè ní driver's license. Wọ́n ní Èkó ni wọ́n ti máa bẹ̀rẹ̀ ní yàdùyàdù láìpẹ́ yìí. That story is coming from FRSC. Láti national newspaper láti mú ìwé ìròyìn náà. Okay, it's coming again that yes, the FRSC are speaking with aggression that they'll start Operation Show Your Driver's License. In case you do not have it, hurry up to go get one, as this might trouble you while using the federal road and both state roads for your vehicular movement. Please go get your driver's license before altercation from the personnel. It's on the Nation's newspaper this morning. Also, we have another story from TASWED. It's coming that yes, the students are protesting for the arrest of one of them by the Nigerian Army officer. And if you're so interested in having the story, you can pick up the Punch newspaper to read more that says the TASWED students are so angry and shutting down the school gate that yes, there wouldn't be anything happening in the school. TASWED shut over protest against soldiers' arrest of students from Tai Sholari University of Education, Ijagun, in the Ijebu local government area of Ogun State. They have clashed, forcing the authorities to shut down the school, wanting the release of their student who was arrested by one of the Nigerian soldiers. Nítorí wípé àwọn ológun ní ilẹ̀ Nàìjíríà wọ́n gbé ìkan nínú àwọn ọmọ ilé ẹ̀kọ́ gíga tí a mọ̀ sí TASWED Tai Sholari University of Education ní Ìjagun ní Ìjẹ̀bú ní ìlú Ògùn nípínlẹ̀ Ògùn náà ní nítorí wípé àwọn ọlọ́pàá ti gbé ìkan nínú àwọn ọmọléèwé àwọn yìí. Àwọn ọmọléèwé ilé ẹ̀kọ́ náà wọ́n mà ti fọ́n síta o. Látara fífọ́n síta wọn ó fà á tó jẹ́ pé iléèwé ti ti àwọn aláṣẹ iléèwé náà wọ́n ti ti iléèwé náà pa nítorí pé àwọn ọmọ sọ pé kò ní síṣẹ́ kankan o àfi tí àwọn ológun ilẹ̀ Nàìjíríà bá gbé
ọmọ àwọn kan tí wọ́n gbé ọmọ akẹ́kọ̀ọ́ kan tí wọ́n gbé àfi kí wọ́n fi sílẹ̀ dandan nítorí ìdí eléyìí kò sí iṣẹ́ kankan ní TASUED. Àkọlé ìròyìn yẹn náà lọ báyìí pé àwọn aláṣẹ ìlú ilé ẹ̀kọ́ TASUED wọ́n mà ti iléèwé pa ọ́ látara wípé àwọn ọmọ akẹ́kọ̀ọ́ wọ́n ya bo ìta wọ́n sì sọ pé kò ní sí iṣẹ́ kankan àfi tí wọ́n bá fi ọmọ wọn sílẹ̀. Eléyìí wà nínú ojú ìwé Punch. Eléyìí tí mo fẹ́ kà fún wa yìí ó wá láti inú National Dailies, National Newspaper ni wọ́n pè léyìí, National News Headlines ni wọ́n pè é. tó wọ́n sọ pé ìmá parapọ̀ kẹ́ ẹ máa dúnkokò mọ́ Àrẹwà tí a mọ̀ sí nọ́ọ̀tì wọ́n ní kò má lè fún yín ní ipò aláṣẹ ní 2023. ta ló sọ bẹ́ẹ̀? àwọn àjọ àgbáríjọ àwọn ilẹ̀ Àrẹwà tí a mọ̀ sí Northern Elders Forum àwọn ni wọ́n sọ eléyìí o. orúkọ ẹni tí ó sì sọ̀rọ̀ ni Abdulgafar Alábẹ́léwé tó jẹ́ pé wọ́n ní ẹni tó wà ní Àbújá, ẹni tó jẹ́ olórí wọn ní Àbújá àti ẹni tó jẹ́ olórí àwọn Àrẹwà ọ̀dọ́ Àrẹwà ní ilẹ̀ Àbújá tí a mọ̀ sí Àrẹwà Youth Consultative Forum wọ́n láwọn ni wọ́n ti tako àwọn àjọ IPOB o wípé ìmá tako àwọn Àrẹwà kò má lè jẹ́ kẹ́ ẹ di aláṣẹ ní 2023 nítorí pé a ṣe yín pa ni o pàápàá jùlọ lórí yín tí ẹ pè ní Nnamdi Kanu ẹ lè gbà lọ́wọ́ wa àyàfi tí a bá fún yín. The Arewa Youth Forum are speaking that yes, no matter the gruesome or the angry or the anger that yes, the IPOB people are trying to clamor for a change and a repositioning of an Igbo man to succeed the existing president Muhammadu Buhari in the office may not come to reality if they continue to attack the Northerners, no matter their strength. The Northern Forum are speaking tough on the Nation newspaper this morning that yes, you should stop attacking the Northerners. Even if you attack, you're not going to succeed as the next president of the Federation of Nigeria. This is coming from the Northern Youth Forum to the IPOB members and at large. tó ibi náà ni a máa fi òkèlè lórí kíka àwọn òròyìn ní káàkiri ilẹ̀ wa. Rabila làwà ó yá ká dé òkè lọ́hùn náà ká òkè náà ní fún wa à ń padà bọ̀. ilẹ̀kẹ̀ pọ̀ ń gbókè ṣọ̀gbó tó yan kele láàyò ọ̀pọ̀ igi ní ń bẹ ní gbóká tó fi gé ọmọ gbẹ́gbẹ̀dù ilé ìwé Calvary tí ń bẹ ní Arepo ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta mọ́gbà kákọ́ ọmọ ní ìmọ̀ ẹ̀kọ́ ìwé tó yanrantí tí ò lábùlà àní tẹ̀gọ́ ní ẹ̀ ilé ìwé Calvary ní ẹjẹ́ àgbẹ̀ fún o yàrá ìkówé sí tó kún fọ́fọ́ fún ojúlówó ìwé yàrá àṣedọ́rawò tó ní àwọn irinṣẹ́ ìgbàlódé tí ìmọ̀ ìjìnlẹ̀ bíbá yàrá ìkàwé tí ń pe ọmọ wá kàmí dánwò ńlọ́bìyà ọ̀kẹ́rẹ́ àyè ìgbaniwọlé ń bẹ sí àwọn yàrá ìkàwé bíi ìwé ń derí àbá òṣòfò nursery primary girama kékeré tòun girama àgbà ìjọba lù ló ń tẹ̀ gbà Calvary Group of Schools ń bẹ ní 125 Calvary Avenue Pipeline Arepo ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ìpínlẹ̀ Ògùn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wọn rèé o @School Calvary tàbí ìkànnì tọrọ yín léka wọn www.calvarygroupofschools.com ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́lẹ̀ kàn sí rèé 08164335641 tàbí 07039884475 Calvary Group of Schools, trust in God. tí ẹ bá fẹ́ kí ọmọ ní ẹ̀kọ́ tó yè kooro tẹ́ ẹ fẹ́ kó làkà láwùjọ ẹ̀yin ò ṣe mú lọ sí Calvary Group of Schools tó wà ní etí Èkó ní Arepo ní Ogun State níbí ẹ gbìyànjú kẹ́ ẹ yọjú síléèwé náà tá a bá sọ pé àríléèwé mo lè fọwọ́ gbáyà fún léèwé yìí wípé wọ́n yanrantí wọ́n kájú ẹ̀ kódà wọ́n tó ṣó pàápàá ṣé ti ilé ìkẹ́kọ̀ọ́ yàrá akẹ́kọ̀ọ́ lẹ́fẹ́ sọ tó jẹ́ pé fúlì AC ló wà nínú ẹ̀ mi ò rí ibi tí yàrá akẹ́kọ̀ọ́ ti ní AC rí nígbà tá a débẹ̀ kódà mo kájékù kalẹ̀ nínú ẹlẹ́ẹ̀kejì yàrá àkọ̀wé síta bọ̀ sí library ó kún fọ́fọ́fọ́ ni ó tún di méjì laboratory ńkọ́ yàrá àdánrawò
tí ibi tí wọ́n ti tí àwọn dókítà kéékèèké tí wọ́n ti máa ń dánra wò tí a mọ̀ sí laboratory tẹ́ ẹ bá débẹ̀ kódà kàjékù kalẹ̀ gbogbo nǹkan tó yẹ kán nílé ìwé ìdí wọn ní ẹ gbìyànjú kẹ́ ẹ yọjú sí wọn àbí nọ́mbà tí àpolówó yìí ẹ pé àwọn nọ́mbà yìí ẹ rí i pé tí ẹ bá dán Calvary wò rere ni Olúwa lẹ́yìn náà mọ̀ tó èní nìyẹn lẹ́ẹ̀kejì ni pé Àbílà ìdí tí mo fi pè ọ́ wá gan nìyẹn o torí ọ̀rọ̀ yẹn kà mí láyà nígbà tí mo rí àkọlé ìròyìn yẹn kì í wá ṣe tèmi nìkan lè dá sọ nígbà táwọn aráalé tí wọn ò tí láǹfààní láti pè wọlé lágbára Ọlọ́run títí ọ̀sẹ̀ tó ń bọ̀ mo fi dá yín lójú pé látọ̀sẹ̀ tó ń bọ̀ lọ ètò yìí àkọ́kọ́ náà live ni ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ máa lè pè wọlé àwọn tá a bá ń sọ tó jẹ́ bí èyí tá a bá jọ ń sọ tá a fi jomi tó rọrọ̀ ẹ máa bá wa dá sí irú tèmi nísìn tó yà mí lẹ́nu tó kó mi láyà jẹ ni pé tí ó ṣe é gbọ́ ni wọ́n dẹ̀ tún sọ síta dẹ̀ ń gbọ́ wípé ó ní ìlànà kan táwọn gbọ́dọ̀ tẹ̀lé síwájú káwọn tó pe àwọn Fúlàní agbébọn káwọn tó pè wọ́n ní terrorist ẹ gbọ́ ṣó yẹ kó ní ìlànà kan tó máa tẹ̀lé. It is a shameful utterance from an intellectual, a veteran who have seen it all in the war front because he's a retired major general. Good. I see no reason why someone tactically okay, someone responsible would say there's still need for a due process before they can tag the bandits and other criminal reckless killings as terrorists. Already before this utterance coming from this Major General retired, Bashir Magashi, also serving as a defense minister of Iraqi in the present administration, saying this, it is a shame. Let me just use the word, sir. It is a shameful utterance coming from you. But you do not have the due process before embarking on the chief Sunday Adeyemo, aka Sunday Igboho. Someone protesting with placards, not even a knife with him, but you tag him as treasonable offense. In Nnamdi per se, Southeast, you tag him as a terrorist wanting to overthrow Buhari's administration, putting unrest in the country. Because these bandit guys, they are not yet taken from you people at the top. That's why you feel you need a due process to think before you can go after them and tag them as terrorists. When the whole world knows that anyone as a bandit or kidnapper or killing fellow human being, extorting money as ransom, they are terrorists. But your own academy and thinking faculty says they are not terrorists. You need due process. Due process on what? Viewers, let's cuddle on this discussion. More from Baba to come. Tí Àbílà sọ ni pé èyí tó yarí lẹ́nu tó sì tì ní lójú ni fún mínísítà tó wà fún ètò ààbò nílùú Nàìjíríà. Ṣé ẹ gbàgbé pé nígbà tí ìyà yẹn pọ̀ jù látọwọ́ àwọn báńdíìtì mínísítà yìí fúnra rẹ̀ ló jáde ló ní ọmọ Nàìjíríà ẹ ti yọ lẹ́jù wọ́n máa ń fìbọn halẹ̀ mọ́ yín ẹ̀yin náà ó lẹ́yìn náà ẹ dáàbò bora yín. Mínísítà yìí ló tún wá ń sọ pé àfi káwọn tẹ̀lé àwọn ìlànà kan èmi ò mọ̀ ìlànà tó fẹ́ tẹ̀lé wọn ò tẹ̀lé lánàá kí wọ́n tó pe Sunday Igboho ní terrorist wọn ò tẹ̀lé lánàá kán tó lọ bí olè lóru ti ẹni tí wọ́n lọ da gbogbo ilé ẹ̀rù tí wọ́n pa àwọn èèyàn síbẹ̀ wọn ò tẹ̀lé lánàá kí wọ́n tó sọ Nnamdi Kanu di terrorist wọ́n wá máa tẹ̀lé lánàá ńgbà tó kan tí wọ́n nínú program mi tí mo ṣe lánàá ní Yorùbá Nation Now tí mo ṣe mo gbé ọ̀gá ọlọ́pàá pátápátá wá nílẹ̀ Nàìjíríà tí a mọ̀ sí Inspector General of Police ó ń sọ pé káwọn tó lè ó lóun ò tiẹ̀ rí ìwé kankan tó sọ pé káwọn gbé kíná pé Buhari Abba Kyari wá sí Amẹ́ríkà ó ní tó bá tiẹ̀ wà jẹ́ kó wà ó lọ lórí àwọn ìlànà kan táwọn gbọ́dọ̀ gbà káwọn tó èyí tó mi kàn fẹ́ kó yé gbogbo ọmọ Nàìjíríà ni pé lọ́wọ́lọ́wọ́ yìí oríṣi èèyàn méjì ló ń gbé Nàìjíríà àwọn ọ̀gá Nàìjíríà àtàwọn ẹrú Nàìjíríà òótọ́ ọ̀rọ̀ ni lọ́wọ́ Ìgbò àti Yorùbá wọ́n kà wọ́n kẹ́rù Nàìjíríà so àwọn Fúlàní àtàwọn Haúsá àwọn yẹn ni ọ̀gá Nàìjíríà torí tí kì í bá ṣe bẹ́ẹ̀ ní tó ń ṣẹlẹ̀ yìí ò ní máa ṣẹlẹ̀ kí àwọn tí wọ́n dẹ̀ jẹ́
ọ̀gá Yorùbá àwọn olórí Yorùbá kan panumọ́ kan máa wò gbàrà tó ti sọ ọ̀rọ̀ yẹn ló ti yẹ kárẹ́ ní kó sí lẹ́nu nínú àwọn sẹ́nétọ̀ ní o nínú àwọn house of reps member nínú àwọn governors ilẹ̀ Yorùbá pé rárá o àgbà eléyìí ní ìjẹta ó ní Gúrúmí lòun sọ tiẹ̀ wọ́n fi Gúrúmí lẹ́wọ̀n sọ̀rọ̀ nínú Ìgbòho nínú Gúrúmí ta ló yẹ kó wà lẹ́wọ̀n. Absolutely. He even calls himself cleric. Cleric of where? Kódà kìí ṣe cleric ló pe rẹ̀ ó ní pé àwọn client òun bandits. Now, sir. Definitely ó ti kárẹ̀ wípé òun lòun ní àwọn bandits àwọn bandits ló ní òun. Ó ní tẹ bá lè make attempt láti name wọn terrorist pẹ̀rẹ́ ó ní Nàìjíríà máa dàrú ni ó dẹ̀ sọ yẹn dẹ̀ lọ kò sẹ́ tó mi lọ́wọ́ wò èmi ni mínísítà tó fọmọ́lẹ̀ yìí wípé dandan àfi káwọn tẹ̀lé òfin àfi káwọn tẹ̀lé lánàá káwọn tó gbé láwọn tí wọ́n pa àwọn èèyàn tí gbogbo ayé rí láwọn tí wọ́n ń ṣojú àwọn èèyàn dú àwọn èèyàn tó dẹ̀ tó máa rìkọ́ọ̀dù ara pé ẹ wò wá jayé láwọn tí wọ́n ń gba owó lọ́wọ́ àwọn èèyàn tẹ́ẹ̀dẹ̀ mọ̀ èyí tẹ́ jẹ́jọba ẹ̀ náà ti gbowó lọ́wọ́ yín rí torí àmọ́ iye tó ti gbé wọ́n gbé sẹ́nétọ̀ wọ́n wọlé gbọ́ba wọ́n wọlé gbéjòyè wọ́n ti ẹ̀pa ìmọ̀ye ọba Olúfọ́n ti Lúfọ́n àwọn yìí náà ni wọ́n pàdánù. ẹ tó wá ló ní ọ̀nà kan nílànà kan tẹ́ máa tẹ̀lé kó tó di pé ẹ pé wọ́n terrorist. Government magic. Ọlọ́run á dá o. Sir, late Fela Anikulapo Kuti said in one of his interviews that there is this thing we call government magic. I don't want to mention names, but we already know because many of you watching are more or less my fathers and uncles, brothers and sisters. I was a kid then, I think, but the message is coming now. The government magic in Nigeria is that Nigeria is a scripted play nation. It happens at Oyo State, Igogon. They invaded that community while those people were having a marriage where people should have a blessed union. They attacked them, sliced some people's hand like barbecue. There was no arrest. There was no... Yes, there was no court jail. They went to so many filling stations around that community. It was burnt and all of the cars were burnt. They went to attack the nearest homes to this filling station. These guys perpetrated their evil, killed so many people recklessly. Like when bigger animals from the jungle are in town rampaging, no arrest, no prosecution. There was a time again, it happened again within Oyo Access, same local government settings. The Yorubas yearned that, okay, we have someone who is like their godfather. The man was taken to the police station. One officer there was saying, sorry, if the person is Fulani, we cannot detain him. They mentioned a name again. The man was arrested. The following day, the DPO said, the man has been whisked to Abuja. No return now, no information gathered. They can come like thief in the night, like spirits that the police, the armies cannot see. Abi? So when the Yorubas or the Igbos, who are not outside or Fulanis, now parade themselves to just open out their own voices to the world, you tag them as terrorists. Do not forget, something happened at Lekki Toll Gate. Before the ordering of the shooting, my question is this: who ordered the shooting? Stop arresting meaningful Nigerians with the green, white, green. Get to know who ordered this shooting so that the blood of those people can rest in their respective grave. Do not forget, we're all going to the grave. But whatever you do while on earth, you shall meet in the grave. I rest my case for now. So, Nabila, ní sọ̀rọ̀ ju òde ní sọ̀rọ̀ kù. In tó ń dọ́gbọ́n ṣẹlẹ̀ nílùú yìí tá à ń rí yìí, ẹ wo ohun tó ti ṣe sẹ́yìn o. Àwọn tí wọ́n ní ó yẹ kán tẹ̀lé lánàá kan tó pè wọ́n ní onísùnmọ̀mí yìí. Àkọ́kọ́ náà tẹ́ gbàgbé nígbà tí wọ́n ṣègbéyàwó ní ìlú Ìgàngàn. Àwọn ènìyàn ya bó bẹ̀, wọ́n gé ọwọ́ àwọn èèyàn bí ẹni tó gé ẹran súyà. Wọ́n gbé ogbóúnjẹ wọn lọ. Wọ́n dé lóru, wọ́n wá pa wọ́n pàkúpà nílùú Ìgàngàn. Kò sẹ́ni tó sọ̀rọ̀ dísìn àgbọ̀kẹ́nìkan kò sọ sí. Ṣèyí Mákindé tó lọ bẹ̀ gan, ó lọ bẹ̀ lọ ja ẹnu fún wọn ni tí ò sì tó ṣẹlẹ̀ dè ní. Wọ́n pa gbèjègbèjọ pẹ̀rìndínlógún nílẹ̀ Yorùbá, àpagbé ni. Wọ́n dẹ̀ sì jíyàn gbé dọ̀la nílẹ̀ Yorùbá tó sì sanwó. Àwọn ẹni tẹ́ ẹlẹ́rìn rò láti pè ní onísùmọ̀mí yìí,
wọ́n lọ sí inú NDA níbi tí ètò ààbò yẹ kó pọ̀ jù wọ́n wọbẹ̀ lọ wọ́n pa méjọ̀ kan ká lè mọ bí Nàìjíríà ṣe rí ni o wọ́n pa méjọ̀ kan wọ́n gbé kan lọ ó níye mílíọ̀nsì tí wọ́n san kan tó gba ẹyọ kan yẹn sílẹ̀ ẹ̀ẹ́dẹ̀ tí tó pè wọ́n ló ní Súnmọ̀mí ó tún sì ń lọ́nà kan tẹ́ ẹ gbọ́dọ̀ gbà lọ́wọ́lọ́wọ́ sì Zamfara ò sèfù Jọ́ọ̀sì kò sèfù àìmọye ibi tí ò sèfù ilẹ̀ Yorùbá ò tiẹ̀ ṣe sọ ẹ̀ẹ́dẹ̀ sì tún sì ń rò ó ẹ gbọ́dọ̀ tẹ̀lé ọ̀nà ìlànà kan kẹ́ ẹ tó pè wọ́n ní terrorist ṣùgbọ́n ẹ lè mú ẹnìkan jáde péré tí Ìgbòho pa àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ ẹni kò gbọ́dọ̀ wọ̀lú yẹn fẹ́ gbé fún terrorism Nnamdi Kanu ẹ̀yin náà lẹ sọ àwọn èèyàn ẹ̀ dáńtọ́ dà kalẹ̀ ọwọ́ tẹ́ fi mú wọn ni ló di pé ẹbẹ̀ sí ní para yín pẹ̀ ta ni máa lajúlẹ̀ kẹ́ ẹ kó àwọn àmì lọ́bẹ̀ kẹ́ lọ máa pa àwọn èèyàn àwọn náà retaliate olóṣẹlẹ̀ àwọn méjèèjì wà ní Dágbà ọmọ Yorùbá àtọmọ Ìgbò ní Dágbà ń bẹ̀ ṣùgbọ́n àwọn ọmọ tí yín wọ́n ń bàlújẹ́ ẹ̀ fọwọ́ bò wọ́n lé mọ́lẹ̀ tó ó yọ lọ́hùn gbogbo tó ṣẹlẹ̀ yẹn náà ìyẹn ò ṣe tuntun ní tó pàtàkì kò ní mosquito net tó fẹ́ fún wa kí ẹ̀yìn ẹ̀fọn bá máa jẹ wá pa ìyẹn ni ó kù nínú ọ̀rọ̀ wá sí ó ní iye tá à ń ra ráìsì o àpò ráìsì a nígbà mo débi onígàárì ló yè mí lẹ́nu ọ̀rọ̀. It's not a big man food. wọ́n ní gàárì 500 naira kéèkàn ike ìjọba gàárì 500 mo wá rẹ́rìn títí mo dúró mo wò títí pé kí ló ṣẹlẹ̀ ṣé dọ́là tó wọ́n lórí gàárì ni tó bóyá dọ́là dẹ̀ ni wọ́n fi ń wú pákí báyìí bóyá dọ́là ni wọ́n fi ń re gàárì ibi tá a bàlú ìjẹ́dé ó ti tó ẹ̀yin tó yẹ kẹ́ ẹ rí tó yẹ kẹ́ ẹ rí ẹ rí kẹ́ ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mẹ̀kúnnù ìyà yìí tó fún mẹ̀kúnnù nígbà tó ọ̀gá ẹtẹ́ni tí a fi sí ètò ààbò tá a fi ṣe olórí ètò ààbò tó ń sọ yìí ó dá mi lójú pé kí Nàìjíríà gbàgbé ẹ o lọ́wọ́ yìí o ẹ̀jẹ̀ á gbàgbé ẹ lórí ọ̀rọ̀ wípé bóyá ààbò lu ìhun ó ti bọ́ àfikọ́ lọ́hún gbà wá lóde o ẹ wo ẹjẹ́ dókè lọ́hùn náà à ń padà bọ̀ torí bẹ́ẹ̀ mi ṣe ń wò yìí àfikọ́ lọ́hún ṣàánú wa à ń bọ̀. Categories of schools of learning are within our vicinity. Citadel of Learning are in existence today, but Calvary Group of Schools, Arepo, is one in a million. Teaching of students with suitable learning and understanding with excellence, Calvary Group of Schools is the best choice with a conducive teaching environment. Equipped library with basics books, certified laboratory with modern scientific equipment, conducive attractive teaching classrooms. Give it a trial as it convinces you. Admission is still in progress into these following classes: crèche, nursery, primary, junior secondary school, and senior secondary school. Calvary Group of Schools is a government-approved school situated at number 1 to 5 Calvary Avenue, Pipeline, Arepo, Obafemi Owodo Local Government Area, Ogun State. Calvary Group of Schools mail is school@calvarygroupofschools.com. admin@calvarygroupofschools.com. Facebook handle @school Calvary. Website address www.calvarygroupofschools.com. Phone numbers 081-6433-5641 or 070-3988-4475. Calvary Group of Schools. Trust in God, building on solid foundation. tó Calvary là ń gbọ́ yìí o àníṣe ẹni bá fẹ́ fọmọ síléèwé ẹ gbìyànjú Calvary wò kẹ́ ẹ wo ìdùnnú tẹ́ẹ̀rí ń bẹ̀. wá jẹ́ nfẹ́lẹ́ yìí sọ fún wa wípé ẹ wo bí tí wọ́n kọ subscribe sí fún ẹ̀yin tí ẹ bá tí ì ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ẹ̀yin tẹ́ wò wá lórí YouTube ẹ bá wa sọ ẹ wo bí tó tẹ subscribe sí kẹ́ ẹ tẹ́ ẹ ti dára wa nù tẹ́ bá ṣe bẹ́ẹ̀ bákan náà ni pé ẹ wo bí tí wọ́n fi àmì àgbo sí tẹ́ ẹ bá ti tẹ̀ á gbé àwọn kọ̀ọ̀kan wá ibi tí wọ́n kọ ọ́ọ̀lù sí all ẹ̀sà tẹ̀yìn náà ìtumọ̀ ẹ̀ ni pé mo fẹ́ máa gba alámí gbogbo ìgbà tí BGI TV bá ti ń ṣe ètò ẹ máa rí wò wọ́n á máa gbé wá fún yín tẹ́ ẹ bá ti tẹ̀ ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ sí Instagram a wà lórí Instagram gbàgédèmọ̀_22 òní channel wa lórí Instagram bákan náà ni pé a wà lórí Facebook gbàgédèmọ̀ with Aláwìyé Báyọ̀ òun náà ní channel wa lórí Facebook àwọn àyè mẹ́tẹ̀ẹ̀ta yìí ẹ follow wa ńbẹ̀ ẹ dẹ̀ subscribe sórí YouTube wa
ẹ̀yin tí ẹ wá ní ìpolówó ìkéde tàbí ìkíni àbí ìpolówó ọjà lẹ fẹ́ ṣe àbí ayẹyẹ pàápàá tí ẹ sì fẹ́ káyé bá yín rí ẹ ṣe pé Bàbá Gbàgede Ìmọ̀ TV BGI TV ẹ pé marketing manager wa nọ́mbà ẹ̀ lẹ́ ń wò lójú ìwòran yìí tí ẹ bá ti pè é wọn á dá yín lóhùn tó bá sì dá yín lóhùn ẹ jọ sọ̀rọ̀ lórí báwo ni a ní àsìkò lóríṣiríṣi ẹ lè ràṣẹ́jú kan kódà àwa la máa bá yín ṣe jíngù bẹ́ẹ̀ bá sì ní jíngù náà a lè gbà àmọ́ tẹ́ ẹ̀ bá ní a bá yín ṣe jíngù gbogbo àwọn jíngù tẹ́ ẹ̀ rí àwa là ń ṣe fúnra wa gbogbo àwọn polówó tẹ́ ẹ̀ rí inú ọ́fíìsì wa ń bí la ti ń ṣe tá a ti ń gbé síta ẹ sanwó tá a fi bá yín ṣe bákan náà ẹ sanwó tá a máa bá yín polówó ẹ̀ nínú àwọn ètò wa níkọ̀ọ̀kan owó péréte náà ni ṣé ò bá ní ẹ̀ta ní kọ́kọ́ tà ó kí ọmọ ẹranko tó tà ẹni ẹdọ́ wa wò lé ní ẹ rí pé rere ni Olúwa Ramila. Absolutely, the families on YouTube and beloved families on Facebook, beloved family on Instagram. On YouTube, the name is not too hard for you to comprehend or to know. Baba Gbagede Imo TV. Kindly subscribe. When you subscribe, you're part of the family to enjoy every of our broadcasts. And the next icon next to it is the notification bell. Click on it. You have drop-down option with all. Click on that. You have all of our programs for your viewing pleasure. And I'd like to tell you again, if you're on Facebook, Gbagede Imo with Alawiye Adebayo, that's the title of our username on the Facebook handle. You need to follow and like the page. As soon as you follow and like the page, you're already part of the family, because when we come together as one, that is when we are united. We are informed, we are educated, we are enlightened to getting to know our rights and fundamental human rights as well, to what you can say no to and what you can say yes to. From BGI TV is where you can get it all. And on Instagram, Gbagede Imo _22 is the name. Do not forget, you have any event, you have any occasion, you have any ceremony, or you have anything you want to do which you need people from Nigeria and diaspora to get to know what you're doing live, or you want us to record it live for you, or you want us to help you promote your goods and services, you need to go nowhere than BGI TV through the marketing department. And the phone number is on the screen, right? I mean, yes, it's on the screen. Absolutely. Let me mention it again for those who can just write it down. 070-3822-6160. 070-3822-6160. These are the links you can link up with BGI TV. There is no other place than BGI TV because it is a God's Plan TV. Thank you. Ẹ ṣeun. Ẹ̀wọ̀n mi náà kì í máa sọ bó ṣe sọ tẹnu ẹ̀dùn yìí, àmọ́ díẹ̀díẹ̀ náà ni. Mo ti bẹ̀rẹ̀ iléèwé ẹ̀kọ́ àgbà. Èmi náà máa sọ tó bá wá fi lọ́dún kan rè. Èmi náà máa sọ ìlú tó God plan, mo gbọ́ God plan ló gbogbo ẹ̀. Ìlú tó God plan. God's plan. God's plan. Èmi náà máa sọ bẹ́ẹ̀. Kódà mo ń plan láti ẹ̀ ti fẹ́ ṣe orin kan jáde. Tá a máa rap. Hello everybody, you do. My name is Bayo Alawiye. I am today. Mo rap. Bàbá, ìwọ jókòó síbẹ̀. Tí bàbá tó kọ kí ló wá pé hip hop. Let me give you one more. Mama ṣe hip hop. Your name is Bayo Alawiye. No, get information on BGI TV. Èèyàn fast. Okay. Ìdíbò mi ṣe sọ ìwé òmò rap. Àwa tá a kọ́ ni. Hello everybody, I do, you do. My name is Bayo Alawiye. Ìwọ wá wọrí. Kò sí ìyẹ. Producer, mo ń sing gan o. Ọmọ kan tó gbé tray dání. Tí wọ́n ní Rihanna ń wá gbà kan. Ọmọ yẹn fast ni. Èmi náà la gbé tray dání. Màá wá gbé bí iṣu méjì àbọ̀sọ̀ sínú ẹ̀. Àwọn ọlọ́kùnrin ló mú ẹ̀dùn tó tóun náà mo rí kọ Don Jazzy ló máa kọ́ gbé mi. Don Jazzy. You are doing well. I'm doing well. Ṣeun jàre. Mo mo rí kọ gan ọmọ try tó gbóhùn mi ẹni. It's good. Àìgbà rẹ̀ èmi mo yá Pasuma lóhùn. Àbí tí n bá kọ́ tẹ̀ débẹ̀ tí mo ní voice on stage. Ìrẹ̀lẹ̀ ni o, ìrẹ̀lẹ̀ ni ọ̀la lẹ́sẹ̀kẹsẹ̀ ni o. Kó dùn. Is that on Fuji or Apala? Gbogbo Apala hip hop, Fuji hip hop. Tàbí tá a sọ pé báyé bá ti bá wọ̀ yìí ọ̀pọ̀ Apala ti sún fáìnàlì ó ti kúrò. Torí olórin ni àṣà wá gbé wa fún copyright. Èmi náà wá tèmi kọ, torí ìgbà yẹn èmi náà máa ti package kan. Ẹ̀yin promoter ẹ máa retí. Àwọn síngàrí mo ń sing gan ẹ̀yin Two Face.
Two-Face, Davido, ó tún kù kan ọmọ kékeré yẹn Wizkid àwọn yẹn á máa bọ̀ lẹ́yìn mi ni tí bá blow tán báyìí tí mo blow tán ọlọ́run o tí Abdul tí mo blow tán báyìí tí kẹsẹ̀tì bí bá kọ́ jáde àwọn èèyàn máa dúrà ní wìtìwìtì torí ohun yẹn dùn. Watch out please on down watch out abẹ́kọ̀ ẹ wò ẹ jẹ́ àwọn àlọ́lé wa tí mo ṣe tó ọlọ́wọ́ ayọ́dún sí wa ọmọ yìí náà rèé Aláwìyé Adébáyọ̀ Sàmúrì ọmọ bàbá tíṣà lábẹ́òkúta ẹ tún jẹ́ àpàdé ní ọjọ́ Monday ọ̀sẹ̀ ní ọjọ́ Ajé ká tó jọ máa wá dẹ́rìn pòṣónú lórí Ojúmọ́ Aláyọ̀ lágbára Ọlọ́run tó ṣe ládùúgbò lẹ́ẹ̀kan sí pé Ojúmọ́ Aláyọ̀ náà ni ó mọ gbogbo wa ṣe rí tó mọ́ wa lẹ́nìí Ojúmọ́ Aláyọ̀ ni ó jẹ́ lágbára Ọlọ́run èmi àtẹ̀jíkè mi ó ń wá ká máa sáìn ó ń wá náà kí a jẹran pẹ́lẹ́nu àmọ́ òfà òfun ni ò jẹ́ ẹ wo ètò tá à ń ṣe ìtẹ́bá nífẹ̀ẹ́ sí ẹ̀yin oníṣẹ́ ọwọ́ àti ẹ̀yin oníléeṣẹ́ kéréje àti ńláńlá ẹ wá polówó lórí ètò yìí ẹ wá sponsor ẹ̀ ká bá a bá yín gbé ìtẹ́yìn náà ń tà ká máa bá yín gbé sáyé tó bá sì jẹ́ ayẹyẹ lẹ fẹ́ ṣe ẹ sápè BGI àbáyé náà ń bẹ̀ bóyá lágbèrè fún ara lé. Mr. President, lead us well. If you be governor, govern us well. If you be senator, senate am well. Because police well, no they take bribe. Make una lead us well. Everything you're doing, there's a record for it, either on earth or Yom Kiyama, on the Paradise Judgment Day. From my own side, I want to sign out by saying thank you for watching us. We appreciate you for being there with BGI TV, God's plan. There is no other channel if it is not BGI TV. My name still remains Rabila Lawal. Have a wonderful weekend. Enjoy yourself. Parties. Do it responsibly. God bless you. Bye-bye. BGI TV yìí mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV yìí mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àdànà kó kọjá mórí nǹkan fèrè bàbá rere káwí parí BGI TV we are the pace setters. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà àwọn ètò tó ké pọ́pọ́ flẹ̀ má yí kúò ń bẹ̀ má gbé kúò ń bẹ̀ máa jẹ̀gbádùn ẹ̀ lọ BGI TV bàbá gbàgede ìmọ̀ TV èdè ọ̀kìn ló dirí ẹwà fákòkò o bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀ ẹwà rẹ̀ àkàlẹ̀ àkà oko ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà 070 38 22 61 60 BGI TV bàbá gbàgede ìmọ̀ TV ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.